olúwẹ̀ wọ́n kan mí má sì jẹ́ gbàgbé gbogbo oore rẹ̀ gbogbo ẹni tó ń gbọ́ mi ní àgbáyé ọlọ́run bá ṣe wá lóore kí làwọn mọ̀ kí làwọn lè sọ́jú kẹ́kẹ́ sọ pé ògógógógógógógó asọfọkẹyẹ emmanuel babalábíyamọ wọlé wẹrẹ wà á jẹ wọn mọ sáré láti wá àti dé ìjọba àrùn o ọ̀nà tó rántí iṣẹ́ ọ̀nà ẹ̀wà mímọ́ ẹnikẹ́ni tó bá máa débẹ̀ kò ní jẹ́ olófòfò àtabatẹnijẹ́ kò ní jẹ́ ẹni tí iṣẹ́ ọ̀tẹ aṣọ fún àgbèrè àrán kan wọ́n bíà yóò sì máa wùwà mímọ́ bíbẹ́ lúwẹ̀ galatia chapter 5:22. ṣùgbọ́n èso ẹ̀mí ni ìfẹ́ ayọ̀ àlàáfíà sùúrù àánú iṣẹ́ rere ìṣòtítọ́ ìwà pẹ̀lẹ́ tí ó fi kan tí ó lòdì sí irú kan báwọn yìí. bí ayé rẹ fún jésù lénìí ọlọ́sì lè pẹ́jù o ilé ayé la ti ń sáré rẹ̀ àjọdélé dandan o. gbogbo ẹlọ́tún ti yẹ káwé sókè sọ pé màá ní sinmi lórí àwọn ọmọ àtọmọ ọmọ mi lórí sí àti ọkọ̀ òwò mi o lórí dádì mọ́mì nínú ilé yìí o lórí ìgbòkègbodò gbogbo fámìlì wa yìí lórí àti jẹ wọn mọ mọ bá àsìkò orúkọ lẹlẹ́yìn mọ́ o àsìkò tí wàá kà mọ́ pẹ̀lú olúwa bá mi ṣe màá mọ́ rẹ̀ lórí ọmọ mi lórí mọ́tò ilé àti ilẹ̀ bísà ọmọ tuntun ìgbéyàwó lórí ọmọ tó bá jẹ wọn mọ léraléra kí àlọ́kọ́là kọ́dé kẹ́kọ́ dúró kí iléèwé ọmọ máa lọ gẹ́gẹ́ kọ́dé máa rí iṣẹ́ lásìkò ọba mi tó kọjá kọfìrí jẹ́jẹ́ kọfìrí dèyàn lá bàbá màmá wọn náwó rẹ méjèèjì wọn máa fi wọ ẹrẹ mọ́ra tí ó ti yá sọ pé mo wọ ẹrẹ mọ́ra ìrẹ ọmọ ìrẹ ọwọ́ ìrẹ àlàáfíà oúnjẹ ọmọ mọ́tò bọ̀gìnì ọlọ́yẹ ilé àtilẹ̀ bísà ìlú òyìnbó ìtọ́jú látọ̀dọ̀ ọmọ ẹni tọ́jọ́ gbogbo dàbí ọdún lọ́ọ̀dẹ̀ ìrẹ tó nílé ṣàlàyé ó yẹ gbalẹ̀ ni o gbalẹ̀ ni o gbalẹ̀ ni o ọ̀rọ̀ gorí ọ̀rọ̀ ọ̀rọ̀ tinú ọ̀rọ̀ jáde ọ̀rọ̀ wọnú mi ọ̀rọ̀ jáde látara mi mo wí wípé wà á ní síbi tọkàntọkà tọmọtọmọ o wọn tún kọ́ lẹ tọkọ nílé mọ wà tìdílé rẹ wà á mọ ọlọ́run sí tọmọtọmọ o túmọ̀ ọlọ́run bùjọ kọ́ra yóò dín là túmọ̀ jésù mọ̀ ní dágbére fún ọ john 36:26 olúwa yóò gbé ọgẹ tọmọtọmọ john 15:10 pọ̀fẹ́ ọlọ́run bá yóò sì dẹ́ra fún ọ tọmọtọmọ o john oríkẹ́ wọn ṣe kọkànlá olùṣọ́àgùtẹ̀ rẹ kò ní fi ọ sílẹ̀ thomas chapter 5:7 jésù fẹ́ ọ ò ní sọ opportunity nu o ẹ̀mí ara kò ní lù ọ tọmọtọmọ ẹ̀rí kan mí ẹ̀rí kan ọ gbogbo wa lẹ̀rí máa kà tọmọtọmọ o ọjọ́ ọlọmọ rẹ máa lọ́gọ̀ ìyà kì í ṣomi ọbẹ̀ ẹ ò ní jìyà nílé àlàyé tọmọtọmọ o bí owó ọ̀tún rẹ lé orí rẹ àánú sọ̀rọ̀ lórí ìwà tọmọ rẹ o ó ti di dídá àdúrà rẹ máa gbà nílé àlàyé lórí ọmọ àṣẹyà 48 irú ọmọ rẹ yóò dàbí ìyẹrìn bí ọmọ abraham òfin ọlọ́run kò ní kúrò nínú ọmọ rẹ o john 48:20 olúwa tó ra jacob padà yóò rà ó padà tọmọtọmọ o àṣẹyà 48:21 omi jáde nínú àpáta gbọ́ ọ̀rọ̀ olúwa lẹ́nu mi ò ń gbé àti ẹbí kò ní wọnú ilé yín o irú ọmọ rẹ ò ní ṣàgbéjáàn adé iṣẹ́ ìwà tọmọ rẹ ládé látòrí lọ àṣẹyà 49:7 ẹ̀gẹ́dògo nínú ilé yìí o ẹni afẹ́ lamọ̀ àkúmọ̀ ẹni tó fẹ́ ni lórúkọ jésù ó mọ̀ jẹ ní ilé àlàyé tọmọtọmọ o ẹni tí ògbójú ogun sójú kò ní padà dọ̀rẹ́ ọmọ rẹ o ìgbà ọlọ́bí ọ̀rẹ́ rẹ ìgbà ọmọ rẹ kò ní kọjá rẹ o ayé ọmọ rẹ kúrò ní bábílónì ìpẹ́jù láti òní lọ o òdòdó lọmọ kò ní rẹ̀ dànù nínú ilé yìí o òkú ọmọ rẹ tó so kò ní rẹ̀ dànù ọmọ rẹ obìnrin yóò láyọ̀ nílé ọkọ o ọmọ rẹ ọkùnrin kò ní gbégun eléegun àṣàyà 50:4 ọmọ rẹ gba akẹ́kọ̀ọ́ lónìí yóò mọ̀rọ̀ sọ níbi gbogbo aṣí fèrè sí ọ̀run sílẹ̀ fún wa tọmọ rẹ látòní lọ o àṣàyà 54:8 gba oríire ẹ̀ní pẹ̀kún tọmọtọmọ o ojú olúwa yóò máa bá ọ̀rọ̀ látòní lọ tọmọtọmọ ìran rẹ ìran mi ò ní ṣàgbéjẹun tọmọtọmọ o wọn ti nu ọlá bọ́ sínú ọlá ò ní ráre ò ní dààmú wọn nítorí ọmọ wa ra jà ìbànújẹ o ní oṣù bàbà wọn ní fi ìbànújẹ dá ọmọ tọmọtọmọ o èkìtì wípé eré akàn án kú tọmọtọmọ o wàá rọjú ráyè gbára ẹlú lé ọmọ rẹ o bọ́dù ṣe ń parí lọ díẹ̀díẹ̀ lórúkọ jésù ayọ̀ lọ́kùnkún fi parí ẹ̀ ìṣòro ayé wa yóò bá bàbà yìí lọ o ẹ̀mí rẹ ò ní bá oṣù bàbà lọ o ewu ìkẹyẹ ọdún kò ní bọ balẹ̀ tọmọtọmọ ọmọ rẹ ò ní wọṣọ àbùkù kò ní wọṣọ ẹ̀tẹ́ yóò wọṣọ ògo yóò wọṣọ àpọ́nlé yóò wọṣọ jẹ́ẹ̀yẹ màmá o ìwọ náà ti máa mú gèlè bà
baba o ma mu fi lojo aye lori omo re o ni rogun anadanu lori awon omo re o ni ri owo fi ra banu je lori omo o wa ro owo fi ra mo lo ilo yibo o ni ro owo fi ra jo fo lori omo o wa ro owo fi ra jo school lori omo re o ni ro owo fi ra ja aferin ta fe kunra o wa ro owo fi ra bi giga fo mo re o ba me jo ro fi ja lo yo pe jo omo re ko je ala ibi to foju si ona la fo mo re nibe ibi to wa fo ka si ga ona ma wa pada la nibe aye wa tomo re oni koro yo ma dun ni o yo dan fun otomo tomo yo dun fun otomo tomo oni rogun ona wa baradi lori omo o oni jase ri tomo tomo ogun oni yo oja ogun oni si oja ogun oni kagun sodo re ogun oni gbe omo re pamo o ori sowo omo shot wa sowo omo jere laye o amuni si koni mu omo re si ayo ni pada fo omo bu anti o grandma ojo ale ya da o eje le pa ijoba run o ma dara fun yin o e dele o loruko jesu wa duro je won mama o si awon mama re yo joju re o mama re oni di omo wole ale jo nbo o ni faya foko pa lenu mo aye oni foko da olagara ninu osu baba iya oni bati otomo tomo o ninu osu baba owo ma ba owo lowo re alaisan o ya wa je kedere awon fo yin saye wa tomo re losu yi o lori omo re oni gbere tiju o omo re oni pada ko ti leta alayo lori awon omo re inu re adun okan re abale ori re yi kedere loru eni wipe wa je won mo ti omo soju re ma lo lati nu ogode nu ogo gbogbo ni moto gbogbo olokada o ya ma lo re o ya ma bo re oni yiwo o ti oni gbe ni ile alaye gbogbo eyan ololufe baba labiya mo ni agbaye oke oke lowo afun ni gbe e oni lo le lai lai je gbo iri tedi o omo mi ni ese yen tin dun nisin o ti to bi osu mefa seyin to fe so di adaji na won ni iye ebe ni kan ja o fe so di agbana kan ma na o le lori ni lori oke baba labiya mo nu tin ba lo mo lo di dandan ogun ya se ese na re o bi ogun se se niyan o ese yen ti jina alaye be o jina ese ada ijina o de gbe lojusi omo na la nwo ni waju yi o ogun to gbe debi o ni ri ogun yan malele tuture fuisi tutu sande tuture ojo ayo ojo pa ojo si foluwa ti menu wesuro chapter 20 sande tuture ti gbogbo mo olorun ti ya soto lati si olorun won ninu church mama go so nto fe ma se nle laro ju ko ma bo ninu church so fun daddy wi pe si ta oro yo fe ke jo se ago mefa laro gbogbo eniyan bo ni church to wa ni dale mo yen o ko ti e se miss rara tori laro e la ma se only communion service laro e na ni gbogbo mo wewe ma koja si ori pepe fu adura pataki e bo le ni dale mo sango ata e so bo lokada ko gbe yin lo church amo fa keye ororo ira lowo ori re oni gbe o ojo tuesday o wari o ti wari gbogbo obirin ma mu gele wa nigbati awon okunrin ma mu fila wa o si le je fe scarf edidi keji ta ma fi gbadura e ba lori pepe ni ofe o ba mi raja si gbogbo ani to ni okada gbogbo awon to ni keke maruwa ati gbogbo awon to ni moto adani waye ni kanu eti gbogbo re lofe o nitori ilere olorun ni pe o tun fe pese on toju yen lo fun o ati pe ayi te fi ji je fe mo mu ere toju ti tele wa e bo lo ni ko lo gbadun ijaye e so fun olokada ko gbe yin lo si classic arena hall e ja se yori o lori pe ni jojo pataki ti se ojo esimi gbogbo eniyan ma da ore lori omo re lori ara re lori daddy lori mommy olufe o bo se se adani wa yo je gbagbe re lai lai oke oke bayi lo wa fun ni gbe mi yanju ko ofisi bo ti wu ko kere to ni aye yi bo ti wu ko po to olorun lo fun e fi tight ranse oriso owo eni kankan ko ni gbe o olorun baba alabiya mo aye lo wa hello hello prophet 090 60 57 11 10 lo e ko si 090 60 57 11 10 fún ìtẹ̀síwájú ètò yìí ẹ lè fi ọrẹ sínú account details yìí 30 34 34 77 14 lẹ́ẹ̀kan sí 30 34